cake is anniversary cake. Honorable Balaji Peter. Sílẹ̀ ọmọ ológore akọni ṣẹlá sílẹ̀. Yínká aláṣeyọrí. Yínká aláṣeyọrí o. Ó mọ̀ pé kí ayé tiẹ̀ lè dájú bó ṣe wà lọ. Làwọn ọmọ ṣe ṣiṣẹ́. Ẹ gbàdúrà ẹni tó máa ṣì sọ kókò nílé fún mi. Olúwa jẹ́ kó ṣì sọ. Máa pariwo lọ́wọ́ òkè. Onídúró ní ẹ̀ṣẹ̀ o. Ṣèbá ọ̀kan ló pọn náà lórí owó kẹbẹ̀rẹ̀ ní ìjà. Sálà wọ kẹbẹ̀rẹ̀ àbí wọn mọ tẹ́lẹ̀ tó rọ́ kẹbẹ̀rẹ̀ náà. Kàtì catastrophe. Wọ́n ní ẹ́ akọrin lọ. Thank you, sir. It's all right.